wọ́n kíyèsí wípé lẹ́yìn ìgbà tí Jésù wáyé ó fi agbára fún Pétérù jí òkú dìde àti agbára vision fún Pétérù ó fi agbára fún Paul ó jí òkú kan dìde àti agbára fún ọjọ́ pólì bátìrìkà sí ó ṣe ọ̀pọ̀ jẹ́yanu ṣùgbọ́n lẹ́yìn ìgbà táwọn olóyè ti kú kọjá lọ àkókò ẹ̀ka tó jí òkú mọ́ nítorí kíni wọ́n ń fi ọgbọ́n yí ìlànà ẹ̀sìn Ọlọ́run padà sí ìlànà ohun tí wọ́n fẹ́ fúnra wọn. àwọn olùṣèdájọ́ kan àwọn ọ̀sọ́ ẹgbẹ́ ẹ̀sìn kan dán ṣùgbọ́n tó bá jẹ́ wípé à ń ṣe nǹkan tó Ọlọ́run fẹ́ tá a ti ṣe Ọlọ́run ló ti tọ́ bó ti wà tá a bá dín kankan kù ó gbọ́dọ̀ rí bó ti wà rí yóò ti wà bó ti wà ṣùgbọ́n nínú ọlọ́kàn mi ni pé bí irọ́ bá fẹ́ gbẹ̀rán ọdún jọba. ìbádá ká ṣàtúnṣe nínú ọ̀rọ̀ ìjẹ́wọ́gbàgbọ́ tá a máa ń sọ. ó jíǹde kúrò nínú òkú ó rí òkè ọ̀run ó sì jókòó lápá ọ̀túnba Elédùmarè ní ibẹ̀ ni yóò ti ṣèdájọ́ ìwọ kọ́ ló fẹ́ ṣèdájọ́. ó dáa púpọ̀ àdìkí wa káàbọ̀ sí oṣù tuntun ọba olúwa ẹ̀mí kó pa wá mọ́ nínú oṣù yìí. ọba olúwa ẹ̀mí kó má fi wá sílẹ̀ nígbà kankan. oṣù yìí kí ẹ̀mí ìsọdọmọ rẹ̀ kó má dágbére fún wa. hallelujah. máa fẹ́ kí ẹnì kan wá ka ẹ̀kọ́ yìí. Psalm 142 verse 1 to 7, line by line. This month is a great month. It's a month where everyone that has no God will look for a God. This month, everyone that has no God will look for a God. Either the God of iron or the God of thunder. You shall look for a God. Because what today's lesson is telling us what the month of June stands for. I will call it survival of the fittest. Ìpè alágbára ló lè yé ṣùgbọ́n ta ni alágbára yẹn bí kò ṣe tó mọ Ọlọ́run rẹ̀ ẹ kà fún kí n gbọ́. Olúwa mo fi ohùn mi kígbe pè. Ohùn mi ni mo fi ń bẹ̀bẹ̀ mi sí Olúwa. Ohùn mi mo fi ń bẹ̀bẹ̀ sí Olúwa. Èmi tú àròyé. I cry unto the Lord with my voice, not you shouting, not you I cry unto the Lord with my money. That money has no relevance for God. That is why it is so shameful kẹlẹmi wá sẹ́sìn wọ́n gbàdúrà wájú ó lè ṣàmì wọ́n kọrin ó lánàá ó kọrin kí ló wá ṣe? Go and sleep. Go and sleep. Else you lose the timing. Vigil is sacrifice. Ìrúbọ ní ìṣòro. Ṣùgbọ́n eléyìí tá à ń ṣe kì í ṣe ṣòro. Ẹ̀sìn là ń ṣe. Ìrẹ́ta ti pè láti inú ẹ wá sí ìjọ mímọ́. Ẹ̀sìn ló wá ṣe. Ó wá ṣe ṣòro. Táìmù tó ń fi sí ni wọ́n rò bí àìṣòro wá ṣe. Irọ́. Ẹ̀sìn lèyí jẹ́ monthly worship night service. Ẹ̀sìn àìsùn ìparí oṣù. So those hours when you are Ọlọ́run, you must sacrifice those hours that your coming before God will be in profit. I cry unto the Lord with my voice. Mo fẹ́ bẹ̀ wá ẹ ṣàkíyèsí ohun tó sọ. Ohùn mi mo fi kígbe sí Olúwa bí lọ́wọ́ ara rẹ̀ ṣe mo lóhùn. Ẹ ń sùn. Bí lọ́wọ́ ara rẹ̀ ṣe olóhùn. Ẹlòmíì lóhùn nínú ayé nínú ìta bá wà nínú pàdé àbí tó bá ń ṣẹ̀fẹ̀ lọ́wọ́ pàdé táwọn bá ti gbọ́. Such a life is not worthy of greatness. Irú ayé bí àti ṣe eré máa nira.
because I told you níwájú Ọlọ́run ohun tó máa mọ Ọlọ́run mọ̀ kó ti wà nínú ẹ̀sìn ẹ̀ ní òun ẹ̀ not your garment, not even me leading the worship, my voice. So when you see me raising my voice before God, it's not that I don't know what I'm doing. This month, one principle tó gbọ́dọ̀ dìmú tó máa mú ẹ la oṣù já nínú ẹ̀rí ńlá ni wípé ní ohùn níwájú Ọlọ́run. Ìbárago kọ́lẹ̀ tó bá ń kọ́lẹ̀ o. That this month I must have a voice. And tí ohùn ẹ̀ ò bá níwájú Ọlọ́run, ohùn ẹ̀ ló dúró nínú ayé. Ọ̀pọ̀ níbi iṣẹ́ wọn wọ́n pọ́nlá ọmọ ìjọ mímọ́. In fact àwọn ló máa ń ṣèwàásù jù fún wa ṣùgbọ́n wọn lóhùn nínú ayé. Báàjẹ́ ṣe ń tẹ̀ wọ́n mọ́lẹ̀ lóṣù ń tẹ̀ wọ́n mọ́lẹ̀. Ìgbọ́n tó bá bọ́ sáré àga ìwàásù máa bọ́ bí iná because they don't have voice for God. Kò lè sí ṣàkànṣe òun níwájú Ọlọ́run. Kò sí ṣàkànṣe òun níwájú Ọlọ́run. Ohun tó bèrè lọ́wọ́ ni pé lánàá wẹ̀ ó sọ̀rọ̀ wájú mi. Mo wá láì kíkan tó sọ̀rọ̀. Ẹ kà ní English from verse 2. Our bread yet in English. English from verse 2. I pour out my complaint 1. before him. I shriek before him my trouble. Hallelujah. Hallelujah. Ẹ di méjèèjì yẹn mú o. Ẹ kà ní Yorùbá kan lè gbọ́ verse 2. Mi tú àròyé mi sílẹ̀ níwájú rẹ. Ó wá sọ́dọ̀ Ọlọ́run nínú àdúrà. Ó mọ̀ wípé àròyé ló wá jáde fún Ọlọ́run your complaint. Mo like English yẹn Yorùbá yẹn ò bí kárẹ̀ rárá. I pour out my complaint before God. God, I don't have money. God, why are these things working in my life when I have you? Yẹn ìkíní ẹ kàwé èkejì. Èmi fi iṣẹ́ mi hàn níwájú rẹ. Ẹ ti rí báyìí. Báwo ló ṣe papọ̀ síra wọn? Yorùbá ní English ní trouble. Yorùbá ní iṣẹ́. Àbí iṣẹ́ ló sọ ni. Ẹ wo àmì yẹn dáadáa o. Rèmi. Ẹ ti rí báyìí. English ní trouble. Yorùbá ní iṣẹ́. Ọlábàáyé wo. My trouble and my complaint are before God. This month, if you are not ready to open your mouth and tell God what is happening to you, I'm sorry to tell you. If you believe in olùṣọ́mà gbàdúrà fún wa, ó lè má work o. You ní kò ní work o, ó lè má work. What this month of June is asking for you is that 1, get your voice before God. 2, pour out your complaint and your trouble before Him. I have worshipped you so long in Celestial Church of Christ. Why is my life going this way? I am not happy, oh Lord. You must settle me today. Jacob kò wò pé Ọlọ́run kò bá dádì mi ṣiṣẹ́ Abraham kò ní kí n máa disturb Ọlọ́run. Irọ́ sorry áńgẹ́lì yẹn ó yẹ áńgẹ́lì mi tán yẹn náà sún ní fún ní pé Jacob wọn máa pè ní Israeli. Our voice and our pain. Ẹ̀wọ̀n mi fẹ́ disturb Ọlọ́run jàre later àmà sọ kó tó lajú àti wọnú oṣù kejì oṣù màrẹ́ àbímọ. But this month Ọlọ́run ló fẹ́ gbọ́ ohùn ẹ̀ speak before me. Ohun tó ṣe dúró fún nìyẹn o. Oṣù ìdúró fún kíni? Open your mouth and tell me your pain. Tell me your trouble. Give complaint before God. But that will only happen if you have a voice. Àbí? For the very give complaint. Níbo ni fẹ́ gba complaint sọ jáde? Your mouth now, not your hand, not your leg. Àdèmọ̀ ohun tó lọ ní life ara wa. This month, open your mouth and talk to God. This is my trouble. This is my complaint. Ẹ kàwé síwájú. In English, verse 3. When my spirit was overwhelmed within me, then thou knowest my past in thy way, wherein I walk. Ẹ kà ní Yorùbá, verse 3. Nígbà tí ọkàn mi rẹ̀wẹ̀sì nínú mi, nígbà náà ni ìwọ mọ ipa ọ̀nà mi. Nígbà tí ọkàn mi rẹ̀wẹ̀sì nínú mi, nígbà náà ni ìwọ mọ ipa ọ̀nà mi. Ẹ jẹ́ kí èsì Yorùbá yẹn o. Ọlọ́run máa mọ ipa ọ̀nà rẹ tó bá sọ fún. Mo ti kọ́ nígbà kan rí
God don assume pé bẹ́ẹ̀ jókòó kọ́ ló wáyé pé bí ojú sísá ìṣe rí i ó dà wípé ó máa ń sanwó nù yírọ̀ ni o God will be looking at you ni unless you open your mouth Olúwa gbà mí come to my aid but Ọlọ́run á dá sọ̀rọ̀ yẹn fún ẹ. Look at that line nígbà tó ti sọ̀rọ̀ ní verse 1 verse 2 ọkàn wa rẹ̀wẹ̀sì Ọlọ́run wá ṣe àwọn ọmọ ipa ọ̀nà rẹ̀ ẹ kàwé. ní ọ̀nà tí èmi ń rìn ni ìwọ dẹ́kun sílẹ̀ fún mi ní kọ̀kọ̀. ẹ̀rí ìwọ sì o mọ̀ kán dẹ́kun sílẹ̀ fún ẹ kọ̀kọ̀ torí kí ni òkè ìsára ìrìnàjò ẹ kàkà kó fi ohun ẹ̀sùn wájú Ọlọ́run òun fi ohun ágìw bọ̀ òun fi ágìw coronavirus òun fi ágìw ṣé ká máa ṣẹ̀sì ṣùgbọ́n ní ká máa ṣẹ̀sì bẹ́ẹ̀ ni ṣùgbọ́n òun ṣẹ̀sì láti jẹ́ tó wá ṣọ́ọ̀ṣì ọpẹ́ wà ní ẹ̀ kò dẹ̀ ṣọpẹ́ òun gbọ́pẹ́ fún rẹ̀ òun ṣọpẹ́ fún rẹ̀ tó gbọ́pẹ́ fún rẹ̀ ń dẹ́dà mi wà tún gbàdúrà fún rẹ̀. Hallelujah. Hallelujah. This 3rd month mo sọ fún yín oṣù kẹta la wà nínú ẹ̀mí tí Ọlọ́run tó fún wa ṣùgbọ́n táyé oṣù kẹfà lẹ pè. So if in the 3rd month ó sọ fún mi pé I need your voice speak before me ó túmọ̀ sí pé kí ni ọ̀pọ̀ wa àti máa sọ̀rọ̀ we are only grumbling we are only sleeping we are only I don't know mo yẹ ti gbàgbé mo ní pátá parí àdúrà kí wọ́n ṣe wọ́n tí àdúrà fẹ́ gbà o kò ká ẹ lára Yorùbá sọ pé ohun tó dùn ni ló pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni ohun tó ṣe dúró fún nìyẹn. At every hour of prayer God, this is my trouble, God, this is my complaint, come to my aid, help me. Ọlọ́run abojú olè okay o ti ń sọ̀rọ̀ amadẹ́sọ̀rọ̀ ayé but if you are staying in the mentality of if I'm ready I will pray I am too tired let us go and sleep. So wọ́n ṣàkíyèsí ara ẹ̀ ẹ bá padà sí parí oṣù oorun àwa dá lójú ẹ fẹ́ o àwa bẹ̀rù ẹ̀jẹ̀ lórí pani kò lè help well now. Why not use that hour and that mean before God wisely? May God help us. Yorùbá ẹ̀ka wí lọ verse 4. Èmi wo ọwọ́ ọ̀tún. Mo ọwọ́ ọ̀tún. Mo sì rí pé kò sí ẹnìkan tí ó mọ̀ mí. Hallelujah. Hallelujah. Wọ́n lè sọ̀rọ̀ hallelujah. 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 Ṣé gbọ́ ohun tí wọ́n kà? Bára kó fa etí ẹ̀ mo yẹ fa etí mi. Mo ọwọ́ ọ̀tún kò sí ẹni tó mọ̀ mí. Ààbò dẹ̀tì fún mi. Ààbò ó kùnà fún mi. Kò sí ẹni tí ó bìkítà fún ọkàn mi. I'm sorry to shock you. Those that have been promising you for months ago, this month, kọ́lẹ̀ pé mo sọ pé lóṣù wọ́n máa jẹ ojú ẹ̀ bí àṣà ọmọ ayé. I don't know yóò lè ní wọlé kan abẹ́ the candle after ìsìn òde but kọ́lẹ̀ pé mo sọ pé lóṣù yìí you will be receiving unwanted disappointment. The only one that will help you is him. Bàbá jókòó sẹ́nu tẹ́pìlì ó máa mi wo ohun tí ayé má mi ṣe ohun kan lórí lóṣù nìyẹn. Ṣé mo sọ láìpẹ́ ẹ̀sìn pọ̀ ní June 21 ti ṣe lẹ́kọ̀ọ́ ṣọ́ọ̀ṣì ó lè sọ́dọ̀ láǹsì kó ní wọn àwọn ti padà nípa ohun tó ṣì mú dání. So expect the unexpected this month. All you need now is my voice must not be shortened before God. I must keep on talking before God. Every hour of prayer, God come to my aid. I am broke. My health need your help. My house need your help. My work need your help. Come to my aid. My family need your help. Come to my aid. But if you keep your mouth shut this month, I'm sorry, I don't know what happened. But ohun tó máa ṣe láti ká jáde fún ara wa yìí o. Abo ó dẹ̀tì ó ti ní cross ó máa ń gbé sọ́run ó ti ní àmùrè kan tí wọ́n díṣẹ́ fún ẹ àmùrè wòlíì kò máa sọ sábẹ́ garment máa sọ ó ní kò dùnú ó ti ní I don't know òrójọ agbọ̀nsára
wà fún bàbá ọ̀ṣọ́fà yẹ pé bàbá mo ní lọ́wọ́ use everything you have. Bíbélì sọ pé ààbò ó dẹ̀ ká ní English. I looked on my right hand and behold, but there was no man. Nobody that would know me. My joy is just that even before this psalm kidoka psalm yìí mo ti in mentality ẹ pé I have nobody. So àwọn tó rìn nínú ọ̀rẹ́ pé mo kú ní àti bàbá mo kú lẹ́gbọ̀n mo kú láàbúrò mo kú lọ́rẹ̀ tó máa ràn mí lọ́wọ́ tó gbogbo apáṣẹ lóṣù yìí call them diary ẹ pé they have nothing to help this month. Because God, I told you, now àdúrà àgbà méje ní line kan mo sọ wípé pé àwọn ọmọ pé yóò bùkún àwọn ọmọ ìbùkún oṣù yìí is not for everybody. Àwọn ọmọ ta sọ di ọmọ nípa ẹ̀mí lọ́jọ́ ológun náà fẹ́ bùkún fún lóṣù yìí. Not everybody. Everybody lè wá sí Ọlọ́run no problem ní ọ̀bẹ Ọlọ́run ṣùgbọ́n àwọn ọmọ tó wà láàrin everybody ló fẹ́ fún ní ìbùkún lóṣù yìí. Tí ó mọ̀ wípé àwọn ọmọ wọn nípa ẹni wọn láti máa ké pe Ọlọ́run mọ́ but everybody gbà tó bá àwọn náà wọ́n máa lọ sí Ọlọ́run. You can see the difference. But the songs bí jí bá ń jà bí òkun bá ń rùn wọ́n kó bọ́ ló àgbà wá. A gbọ́dọ̀ fi òtítọ́ yíra wa. Hallelujah. A gbọ́dọ̀ fi òtítọ́ yíra wa oṣù June. Àní mo kà níta mo jókòó mo tún rò why should this come up in this month? But I think God is bringing our mentality to I need your voice. Mo nílò ohùn rẹ. Ó dá o kí ló sọ́jọ́ Ọlọ́run lórúkọ gbogbo yín ká gbàdúrà ṣùgbọ́n Ọlọ́run kò fẹ́ gbọ́ látọ̀ jọ̀wọ́ gan fúnra ẹ. Yorùbá sọ wípé ẹnu oníkan la ṣe kéde. That is this month. Lóòótọ́ lè wá bá mi kí ni pé kí ni ó tọ́ àmà gbàdúrà sí but you tó tí ohun yẹn ń yọ lẹ́nu ní kò sọ̀rọ̀ níwájú Ọlọ́run nínú ìnira bó ṣe ń ṣe ẹ́ sí. In the mentality of how you need that thing ní kò fi sọ̀rọ̀ níwájú Ọlọ́run o nílò mọ́tò yìí jìnnà o nílò I don't know o ṣáà nílò nǹkan ó lè wà so nípò fún ẹ ṣùgbọ́n wọ́n á ń bèrè nínú Ọlọ́run tó bá ti yá ẹ kó ṣe kí ní ẹ fún mi o ṣáà kó mi níjẹ Ọlọ́run máa ṣe. Verse lè wà ẹ kàwé. Olúwa ìwọ ni mo kígbe pè. Mo kígbe pè. Èmi sì wí pé. Èmi wí pé. Ìwọ ni ààbò mi àti ìpín mi ní ilé alààyè. Ẹ ti rí báyìí ní verse 4 ó ní ààbò dẹ̀tì fún mi àwọn ààbò tí mo ní níkàáwọ́ ká má tanra wa àwa la mọ ara wa táláǹsì Ọlọ́run láì fi kankan kún ṣé bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ wà àti pé after àìlíà orígun méje wọ́n ti lọ kí àìlíà orígun méje gbòmíràn not church mo ń sọ fún yín o àbí àdó kankan àwọn àjítọ́ láǹkankan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ but at the end of it àwọn hallelujah ó ní Olúwa ìwọ ni ààbò mi àti ìpín mi ní ilé alààyè thou art my refuge and my portion in the land of the living. Hold on to those two things. Kọ́sùnù ìwé lóṣì Olúwa ìwọ ni ààbò àti ìpín mi ibi gbogbo tí ìpín mi wà ní orúkọ Jésù kó bẹ́ẹ̀ ti ń tẹ̀ mí lọ́wọ́. That should be your prayer this month. Torí ìwọ làbò mi. Verse 6 English. Attend unto my cry. Attend unto my cry. For I am brought very low. I am brought very low. Deliver me from my persecutors. For they are stronger than I. Ojú bẹ́ẹ̀ lọ. Yorùbá. Fiyèsí igbe mi. Fiyèsí igbe mi. Nítorí tí a rẹ̀ mí sílẹ̀ gidigidi. A rẹ̀ mí sílẹ̀ gidigidi. Gbà mí lọ́wọ́ àwọn onínúbínú mi. Gbà mí lọ́wọ́ onínúbínú mi. Nítorí wọ́n lágbára jù mí. Ẹ̀wọ́ láì ní wọ́n lágbára jù mí lọ.
ó mẹ̀sí ṣe gan, ó mọ̀ pé ṣe, ó mọ orin kọ, ṣùgbọ́n fi verse 6 sọ́kàn ẹ̀ pé lóṣù yìí àwọn olúbi tó máa dìde sí ẹ tó o bá ké pe Ọlọ́run by yourself you confirm they are powerful than you. tí bá gbàdúrà sí wàá ṣàmì ṣùgbọ́n àdúrà yẹn ò lè work bí kò bá ṣe pé èmi àti rẹ láti ẹ̀sìn òní lọ kábẹ̀sí sọ̀rọ̀ àjọ Ọlọ́run. If in this congregation àbẹ̀sí sọ̀rọ̀ nínú òye bóyá káwa lára sí there will be testimony before 21 days. mi ò gbàdúrà mo ń sọ láìní Ọlọ́run fún yín. That each and every one of us ọ̀kọ̀ọ̀kan yàwó ẹ̀ ìyàwó ó jí ọmọ nínú oorun rẹ̀ ìpè no in this month a gbúdọ̀ sọ̀rọ̀ a gbúdọ̀ sùn for 21 days. God is ready to do something. Ẹ kàwé last verse ká bọ́lẹ̀. Mú ọkàn mi jáde kúrò nínú túbú. Ẹ gbọ́rọ̀, mú ọkàn mi jáde láti kúrò nínú túbú. Kí èmi kí ó lè máa yin orúkọ rẹ. Kí lè máa yin orúkọ rẹ. Àwọn olódodo yóò yí mi káàkiri. Hallelujah. Hallelujah. Benefit oṣù yìí nìyẹn. Ẹ kàwé. Nítorí ìwọ ó fi ọ̀pọ̀lọpọ̀ bá mi ṣe. Kọ́lọ̀ bá lè fi ọ̀pọ̀lọpọ̀ bá ẹ ṣe padà sí verse 1. Omi ni wàá gbọ́. That is the equation. Equation of this month is my voice must not be shortened. My mouth must not be shortened. No, I disagree. What are the possible lóṣè? Ìrẹ̀wẹ̀sì tí ò mọ ẹrí awádìde. I'm telling the truth. Because they know ipò tí fẹ́ gba kọ́kọ́rọ́ kan by you talking to God. Ṣùgbọ́n wọ́n lò ní gbà. It's a show wípé lóṣù yìí something is out for you. But if you don't tie your guard though, Celestial di àmúrí ẹ ògbàládùra asán kò ní jẹ́ ìpín wa lóṣù yìí. Àmín lórúkọ Jésù Kristi. Ó bẹ̀ wá gẹ́gẹ́ bí ọmọ ìyá kan nínú Kristi ẹni ká di àmúrí wa lóṣù yìí. Oṣù dára gan o verse 5, 6, 7 ibẹ̀ ni àwọn ìpín yẹn wà ṣùgbọ́n ká tó lè débẹ̀ wà á kọ́ mú àwọn ìrora rẹ jáde náà lórí tábìlì Ọlọ́run. Why táyé fi lọ bá Olúwa tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ló máa sọ fún ẹ lóṣù yìí. As beautiful as this month tó bá ti sọ tọ́lọ̀ bá gbọ́ tiẹ̀ tẹ́lẹ̀ tó bá sọ lóṣù yìí inú ẹ̀kọ́ tó gbọ́ yìí abẹ́lé sọ̀rọ̀ fún ẹ tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ló fà á sọ fún ẹ pé wá alàgbà fogúnlẹ̀ wọn ló ń dẹ́ṣẹ̀ tó bá lè jẹ́ ọ̀tá ẹni á sọ fún ẹ mo ń bẹ̀ wá ká má fàyè gba ìrẹ̀wẹ̀sì ká má fàyè gba ìgbàgbé ká má fàyè gba àìkíyèsára lóṣù yìí kí ìpín oṣù yìí kó má fò àdá gbọ́ládùra kọ́ba ẹ̀mí jọ̀wọ́ agbára àti ẹ̀mí tí ó jí wa kúrò nínú ohun ìgbàgbé lónìí kó bà lé wa. Agbára àti ẹ̀mí tí ó jí wa kúrò nínú oorun àìkíyèsára àìbìkítà ìgbàgbé lónìí kó bà lé wa. Kí ọba ẹ̀mí jọ̀wọ́ kó ràn lóṣù yìí o kó hàn láti lórí wa kó ya òun wá sí mímọ́ ní gbogbo ìgbà tá a máa ké pè é gbogbo láti ọ̀run mọ̀ rẹ̀ wá ní orúkọ Jésù Kristi Olúwa wa.